Shake it, Ibrahim, fight on in the war.
Take that post and go on with the opening prayer. Please, everyone seated. I want us to all stand up for the opening for Almighty Allah subhanahu wa ta'ala. Who is the creator of the heaven and earth? Who is superior and so high than any being we might think of? A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. قل الحمد لله لم يتعز ولدا ولم يكن له شريف في الملك ولم يكن له علي من الذل وكبره تكبيرا ولا اله الا الله سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر ولا سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين صلى الله على النبي الكريم. Please let's get seated. For the parents as well who have spent without limits, may Almighty Allah subhanahu wa ta'ala reward them in all the steps and costs of their spending here on this earth and in the year after. Ameen. Inshallah, bi qudratullah, as we can see, we are just still few in the whole year. But still here, we just have to proceed. The next thing on the program of events is the introduction of the high tables, the imams, the alfas, head of mission, head of Muslim group and association, the parents of the graduates, chairman and chairperson of the day.
As I said a few minutes ago, that the MC himself is not even around yet. And that is why I'm taking his job now. I want to go to the house. Inshallah, because of Allah, I will start with the introduction of the Imams and Alpha. I will put it as the most honored or the most recognized person in this occasion. Alhamdulillah is here. That is the guest speaker, all the way from the United Kingdom. So if he is here today, alhamdulillah, he has the key of the engine of this vehicle with him. So I'm going to introduce him first and foremost in person of Sheikh Taufiq Abdul Salam. That's our respected guest speaker of today. He's a chartered accountant by profession. He's a very busy man. But sometimes when I'm talking with him and I say, look, Ustaz, I don't want to disturb you because I know you are very busy, you always get upset with me. That I should not say that anymore. When it comes to the work of Almighty Allah, everybody is busy. It's out of no time, definitely we have to find the time for Allah. So I do respect his courage and also his steadfastness in the ibadah of Almighty Allah subhanahu wa ta'ala. May Almighty Allah subhanahu wa ta'ala continue to reward him. May Almighty Allah subhanahu wa ta'ala continue to give them the ikmah and the rahmah. And all his wisdom, inshallah, bi qudratullah, may Almighty Allah not end it in his own time. May it extend to the lifetime of his children and grand-grandchildren. Ameen. Eban samidada. As is eh mo yo yo kun ti won koja ti won fi debo te je kun le na ni won wa a de sadu adudu ya re ni sami. Aha. Now alhamdulillah, I will move next to you. The calling of our mother of the day to the high table, she's a mother to me, she's a sister to me. Alhamdulillah. The next person I'm going to introduce on the high table, she's also a sister to me, she's a mother to me. All the way also from United Kingdom. Alhamdulillah. Al-Aja Rukiyat Ashibiyaru Adeto, I came all the way from United Kingdom. And she is the CEO, San Francis FM. And this radio station, it's internet radio.
and it based its program on Islamic issues, Islamic affairs. Inshallah, bi qudrat Allah, and I know San Francis Radio is covering this occasion live. Inshallah, bi qudrat Allah. So don't be surprised if somebody call you from America or somebody call you from Nigeria that yet he or she had something of this program in the news or on the radio. Don't be surprised. She's a learned sister, also all the way from UK, and inshallah, the Qudrat Allah. She's going to be sharing with us today some words of wisdom. I'm calling on Hamira Al-Hajja Amirat Rashidat Amin Bellu Marhaba bik Allah wa sallam. You're welcome, ma'am. Alhamdulillah, now I think I'm going to move next to you, the chairman and chairperson. The parent of the graduate of today, inshallah, bi qudrat Allah. I'm going to call on Mr. and Mrs. Afolabi Moiz Kikiriyeku. Marhaba bi Allah wa sallam. Taiwo Oyelola. Now, Mr. and Mrs. Oyelola. Now, Bismillah, Father. We are very sorry, all our hard watchers are not yet available. Alhamdulillah, I will now call on Mrs. Abola Rasi. The next parent of the graduate, inshallah, bi qudrat Allah. Al-Aji and Al-Hajja Ashibiaru, that's myself and my wife. Alhamdulillah. Back on the name of the chairman of today, the first person I'm going to call is Mr. Honorable Professor Dr. I have a reason for saying that. I give him the option of choosing whatever he wants to. Adepowale Adepegba. Now, Marhaba bikum, Chief. All the way from UK.
Few professor, mister. The next person I'm going to call on is Mr. Shamsuddin Kekereku. Mar abadikum Allah wa Allah wa salla. Al-Aji Shamsuddin Kekereku. Or I say Sheikh Shamsuddin Kekereku. Was it you, Lord? Mar abadikum Allah wa salla. All the way from UK. Present here today, who's so happy to witness the celebration of the grandchildren far away. In the Republic of Ireland, she's one of the happiest women in this gathering today. With due respect, I call on our grandma, Al-Hajja Olabisi Kuku. Mar abadi fo Allah wasala. Alhamdulillah, as far as I can see the sitting of this hall that are still present for the arrangement of the high table, we thank each and every one of them for coming earlier as promised. We all met Allah subhanahu wa ta'ala, grant them the best of the reward on this earth and in the year after. Amen. Eba asamida ada. The next item on the while the recitation of the Quran is going on, we want each and every one of us to maintain a perfect silence, because that is one of the warning which Almighty Allah gave us in the Quran, that whenever the recitation of the Quran is going on, we should be in silence. That is, if we knew the benefit and the reward behind it. So please, let's maintain the silence and let's listen to the word of the Quran. May Almighty Allah accept it, the listening as an act of ibadah. May Almighty Allah accept our attitude towards the listening of the ayah of the Quran as an act of ibadah. Inshallah, bi qudratullah, our hearing and sight, inshallah, bi qudratullah. May Almighty Allah continue to put His grace and rahmah on each of them for this reason. Ameen. So please, let's listen to our beautiful girl who is going to read the Quran. إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. صدق الله مولانا العظيم كثيرا. الحمد لله الحمد لله الحمد لله. May Almighty Allah accept the reading as an act of ibadah. And may Almighty Allah bless the reciter. And may Almighty Allah bless those of us that listen to it. Ameen. She was shocked when I went to pull her that, come here, we are going to read the Quran. I said, huh? But I know she can do it. الحمد لله إن شاء الله بقراءة الله that's gone. We're going to
Item 5. Ever as I the item 5 is the welcome address and short speech on the madrasat and the graduates of today by Alhaji Abdul Ghani Adeleke Ashibiaru. I think he's here. Alhamdulillah. على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. أقبل فم ولون. أجاك يا دوب أنا لا أنسي. أجاك وادي أبى ولادي بي. الحمد لله رب العالمين. Shua Joro. Si oba se oruko ti won fun oro ti a fe so to welcome address. Mo ba ni vote of thanks ni oro mi o fe je mo. Sugbon gugu bi n ba ti sona bo wa fe jo mo pe e ba n fi mo pe mo n fi ma dupe ki gugu wa kaabo si ori eto yi. Now alhamdulillah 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 rabbil alamin mo dupe fun olorun lona to po pupo pupo tori tin ba ni ma mu ni mini meji meta mo le du ope na tan ata ta fi pari eto ata tile yo fi shu that is be titi tile ma fi shu mo ti le dupe na tan sugbon gbogbo pe gege ba nabi ti fi si wa lenu pe subhanallahi walhamdulillahi wa la ilaha illallah allahu akbar عداد عليه ورداء نفسه وسنة عرشه ومداد كلماته اللهم شاء ولا بد نبي تسو ان كانت كاكالي يكو سدكا تومن كاري débi tí ó wàá mọ̀ ẹ́ pé àpọ́pẹ́ náà ti mọ eléyìí ọlọ́mọṣẹ́ wọ náà ọlọ́run tó mọ nǹkan ẹ̀ mo fi gbogbo ẹ̀ mo fi dúpẹ́ fún ọlọ́run àdáàdà alikì yìí mo dúpẹ́ fún ọlọ́run ní déédéé gbogbo tí ń jẹ́ ẹ̀dá tọ́lọ́wọ́ bá dá ọlọ́run nìkan ló mọ nǹkan ẹ̀ wárídọ́ anáfsì yìí mo dúpẹ́ fún ọlọ́run ní déédéé gbogbo tí ń jẹ́ ẹ̀mí tọ́lọ́wọ́ bá dá wọ́n sì náà ta àrùsì yìí mo dúpẹ́ fún ọlọ́wọ́ bá ní déédéé àpọ́nlé tọ́lọ́wọ́ bá fún ní àga àràṣì rẹ̀ bó ti tóbi tó mo fi dúpẹ́ fún ọlọ́wọ́ wá mi dáadáa kálímà tì yìí mo wá dúpẹ́ fún ọlọ́wọ́ ní déédéé gbogbo àwọn tí wọ́n ń sọ kálímà pé láàrá ìlọ́lọ́hùn bílẹ̀ tí mọ́ bílẹ̀ tí ń ṣú ọlọ́run nìkan ló mọ̀ ká àwọn tí wọ́n sọ mo fi dúpẹ́ fún ọlọ́run lẹ́yìn ọpẹ́ náà mo wá fi ẹyìn fún anabiwa muhammed ẹni tí ọlọ́run bá fi ṣe gbogbo ohun tí ń jẹ́ alani gbogbo ẹ̀dá pátápátá ẹni tọ́lọ́run bá fi ṣe wá lóore ẹni tí ọlọ́run bá ránṣẹ́ tí ò sì dákún tí ò sì yọ kúrò mẹ́ẹ̀ tó yẹ pé déédéé bọ́lọ́run ti ran náà ló ti jẹ́ ike ọlọ́run ọlọ́run ọlọ́mọṣẹ́ mi ò bá anabiwa muhammed àdòhun àti gbogbo àwọn ará alẹ́ àti gbogbo àwọn sàábẹ́ tọ́gbà fún ànábì lójú ayé àti tàtà ànábì lọ́tán tó fi lórí gbogbo àwa tí à ń ṣe islam nígbìyànjú lórí ìlànà tọ́lọ́run tà ànábì wa muhammed ike ọlọ́run ọlọ́run ọlọ́mọṣẹ́ mọ̀ bẹ́ẹ̀ kankan wa. Náà lẹ́yìn yìí màá dúpẹ́ fún
Oluwoni, Olutoni, at Olubini. Ma ko mula tori Olubini, iyan tumo baba ati ya to bi wa tolo won fi wa se saba bi ma waye wa olorun se ba dupe fun won ila fila kadija kun kan won se nbe laye olorun ba ti je ke bi won ba agun dada ko ma je lori aisan ko ma je lori ira ko ma je lori damu amen la kadija kun ila rira tita atowole aye ko di won lowo ma sin olorun won gbianju so do lori esin pelu iwa ati owo debi pe ko fe si baba mi ti wa mu ni baba ko ko fe si le kan to ko ti o ni ko masala sisi o si ko wa fa apora fun gbogbo ituma temi wa pada wa ri na ni pe Olorun jo fe je ka won afa ko je baba mi de Olorun na ti wa nso ba laje de lo fi wa ni ko latara ti won na nse ayo ayo afa na won mo le Olorun ti o wa se ni lomo esan latara sababi ma sun Olorun I ma gbeyanju soju ona Olorun ti baba ati ya Olorun awon baba na ati ya na o gba ti won wa bayi wa rafa na ko makana aliya alaikum assalam wo gba te Olorun jo won ja wa o bi o jere wa o Olorun jo wa je mi is so dear to me is a Christian And he's so dear to me. I really respect him. And that's my lovely brother, Mr. Rotimi Ajayi. What have I become Allah was that you welcome, sir? Thank you for coming, sir. Now, what do you feel as for you? What do you feel as a present? You come now, what do you want? I'll ask you, as you do, Alájẹ́ àdìbò nísúlá ẹ máa bọ̀ lórí ICB bó tẹ̀ jẹ́ pẹ́ẹ́pẹ́ ẹ máa sọ ṣáàmà. I will recognize the presence of Mr. Adeniyi Yaya, one of our chairman, Mr. Adeniyi Yaya. Ẹsẹ̀ ọlọ́run mo ti fẹ́ ní tí bá fi lè gbélé ẹ̀kẹta fẹ́ bá dìde torí mo mọ̀ yìí. How dare you run here? This one, my father. Inshallah, we come to Allah. I would like to take a rest. By handing over the speaker to my lovely sister. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo ki gbogbo wa lori joko yi o. In fact, gba ti won pe mi, o shock mi gan tori èmi tiẹ̀ ṣe gbádùn chinchin lọ́wọ́ ni mi expect kan pè mí ní time tó pè mí yẹn torí mi lẹ́tọ̀ọ́ láti jókòó sí bí kí n wá ṣe lẹ́tọ̀ bí wọ́n ṣe sọ lóòótọ́ ọmọ wa wò pé ara opportunity ni kémi náà kó orin díẹ̀ ní jihad ta wáyé mi gbọ́dọ̀ kan wá síbí kí n wá wòran torí pé a ní time pé nígbà tí àwọn sheikh taofeeq abdulsalam tí wọ́n ti wà lórí ìjókòó mo lẹ́tọ̀ọ́ fẹ́mi kí n tún ní mo fẹ́ máa ṣe àpèjúwe ọlọ́run torí àpèjúwe ọlọ́run olè mímọ̀ tí mo fẹ́ ṣe ní ẹgbẹ́ àwọn bàbá wa
But may Almighty Allah make it easy for all of us. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله ونستعين ونستغفر ونعوذ بالله من شرور أنفسنا وسيئاتنا أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أما بعد أرواس لسلم afa mi gan lojo ko tori pe igba ta n bo lo na lo ni ohun fe ohun lo fe ka alquran sura to ba de wo ohun to n ba mu ninu e to n ba ka fun mi sura yen na ni ki soro lo lori ah to ba je pe bolo se fe se lo te ni yen a je pe bismillah sister Okiba may Almighty Allah make it easy for you. Bismillah. Bismillah ar-Rahman ar-Rahim. Wal asr inna li insana lafi husr allazina amanu wa amilu salihati wa tawasaw bil haqqi wa tawasaw bil sabr. Allahu Akbar. Olorun oba deda lo soro oni a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim wala asr innal insana lafi khusr innal ladhina amanu wa amilus solihat wa tawasaw bil haqqi wa tawasaw bis sabr ni role aye in to mu interest wa lori topic yi ngba ta gbo ni ona wa we here awa realize pe irole aye la wa awon kokan lo sele ta fi wo pe ah lo to irole aye la wa about 1400 years ago lolorun ti so sura yi kale pe by the end of time ni irole aye e imagine kolorun ti ma refer si asiko awon anabi rasulullah sallallahu alaihi wasallam ni irole aye a je pe ti gba yen ba je irole aye ori orun jiji la wa yi Olorun wa ni ni irole aye yi by the declining day man is in a state of loss we are in a state of loss yo ma jabo lara wa bi igba ti ewe ba jabo lara gini gbogbo rahman olorun gbogbo anu olorun a ma wa lose bit by bit bi igba ti ewe ba jabo lara gini ninu gbogbo nkan olorun fun wa patapata lo ti wa in a state of loss tẹ́lẹ̀ àwa òbí ọ̀gá la jẹ́ fáwọn ọmọ tá à ń bí ṣùgbọ́n nísìnyí ẹrú làwa jẹ́ àwọn ọ̀gá wa là ń bí nísìnyí tó fi jẹ́ pé ọmọ ò gbọ́ sọ̀bí lẹ́nu mọ́ ọkọ ò gbọ́ síyàwó lẹ́nu ìyàwó ò gbọ́ sọ́kọ lẹ́nu o ni mo fi kí ẹ̀yin òbí tẹ́ jókòó síbí yìí mo kí yín kú oríire nítorí pé ọlọ́run wọ ẹ̀mí àwọn ọmọ tí yín fún yín ni lẹ ṣe ní kí wọ́n lọ sí mọ́dúrásà ni wọ́n sì gbà fún yín ni wọn sọ fún yín pé excuse me come again mommy what do you mean àwọn ọ̀gá wa là ń bí sí kọ́lọ́run ọba adẹ́dá kó ṣe àwọn ọmọ wa tó fún wa àwọn progeny wa àrọ́mọdọ́mọ wa kó ṣe wọ́n ní kò rata àìn fún wa ara àwọn nǹkan tá à ń lose ní ara àwọn nǹkan tá fi máa mọ̀ pé àánú ọlọ́run ti ń kú lórí ilẹ̀ ọlọ́run wa ni ní ìrọ̀lẹ́ ayé yìí ní àsìkò tá a wà yìí tí nǹkan tá a ti ń lose ẹ̀yìn wọ́n ní àṣeyítàn iblis wọ́n ní nígbà yìí àdínábì rasulullah sallallahu alaihi wasallam ó wá rán àwọn shayatin àwọn ọmọlẹ́yìn ó rán wọn síta ó ní ẹ lọ confuse wọn so that which will take them to al-jannah that which will tell them to salvation fúnra wọn wọn ò mọ sá fún wọn wá lọ ṣá wọn dé wọn ní wa iblis wà láyé àríṣe àwọn tó ànábì sì wà láyé wọn ló ní ẹ sallallahu alaihi wasallam nígbà wo ni ó kú láyé ó pẹ́ pátákó lé lé 1000 years ẹ̀yìn ẹjẹ́ ó kú tó bá kú ẹ̀ tó padà lọ nígbà tá a lọ bí kú láyé ó tún ràwọn ṣàyàtì lọ wọn tún lọ wọn tún bọ wọn ní wọn ìwọ àṣetánà àríṣe àwọn tàbítìn àwọn tí wọn bá nábì lògbà wọn wà tí wọn bá àwọn tó bá nábì lògbà wọn sábí ànábì wọn wà láyé ó làwọn náà fẹ́ kú ọ̀nà ní sùúrù ẹ̀ tó padà lọ
nígbà táwọn sàbí ànábì kúrò láyé àwọn tó bá àwọn sàbí ànábì lò gba wọn tàbí tí ó tún bá ó tún kó tó rán wọn làwọn náà wà láyé gbà náà ni ẹ àwọn yìí àwọn rí wọn confuse díẹ ṣùgbọ́n kódà àwọn ò tí ì tọ̀ padà báyìí tí wọ́n ti tọrọ àforíjì lọ́dọ̀ ọlọ́run ó ní ẹ mọ̀ wọ̀rí àwọn àsìkò kan ó dé àwọn ọ̀ràn kan ó dé àwọn àhírín wọn ó dé tó jẹ́ pé kódà wọn ò mọ̀ ṣe àìdásọ́nà báyìí kò sì ní mọ̀ àtijọ́ ọlọ́mọ à ń wọ níkàbọ̀kà kírun à ń wọ mínísítẹ̀tì kírun ẹ rẹ lómi yóò lamẹ́ kọ̀pù lójú ni mo ní kí n sáré kún ekọ̀pù yẹn kí àsìkò àlùwàlá tó tó nítorí mi túlé mọ́ ṣàlùwàlá kí n tó mọ́ fọ́ mẹ́kọ̀pù ìtì ṣàlùwàlá kí n tó kù ṣe mẹ́kọ̀ tí irun bá dínkù bá mẹ́kọ̀pù lójú mi ni àtijọ́ ọlọ́mọ èèyàn mọ̀ yá mi gbogbo tó jẹ́ ká lùzì àánú ọlọ́run ni alájà ẹ̀mẹ́ lónìí mo wọ aṣọ lónìí kí n tó rè tó fìtì mi ó tó máa rùn kí n tó rẹ sọ pé ẹwọ ilé náà ẹ máa wọ lọ bẹ́ẹ̀ ilé náà yá yìí díẹ̀ a wọ aṣọ kò fìtì wa mọ́ àṣàánú ọlọ́run lónìí ká wọ aṣọ tẹ́lẹ̀ kò yẹ wá a ti wọ aṣọ sí kò yẹ wá mọ́ kọ́bọ̀dù ẹlòmíì kún faṣọ ni tó bá wá fẹ́ lọ òde yóò wọ̀ tó mẹ́wàá kó tó rè tó yẹ aṣọ fìtì wa mọ́ a jẹun kò dùn lẹ́nu wa mọ́ ẹ tí ì rí situation tẹ́ pé oúnjẹ pọ̀ nínú freezer ó pọ̀ nínú fridge àwọn ọmọ sì mọ mọ́mí I can't see anything like that ṣé ó jẹ toast ọlọ́run fàlù bàríkà sí toast ṣé ó mọ́ọ̀gì kò sálù bàríkà bẹ́ẹ̀ a jẹun kó dùn lẹ́nu wa mọ́ wàlà aṣù ọlọ́run wa ní nígbàtí ìrọ̀lẹ́ ayé ìgbà dé my lecture will be very short professor she explanation sura tọmọ ìka ni ọlọ́run ní àwọn tí ó jèrè criteria mẹ́rin ni wọ́n ní ẹ wá mú tick box yín ẹ wá mú tick box yín ẹ mọ̀ wá tick criteria yìí ẹ bá ti rí léde I divide on that yes tick ó ní nínú ladina àmọ́nù wà àmínú sọ̀lẹ́àt ó fi hàn pé mo ṣe ká gbàgbọ́ nìkan wà àmínú sọ̀lẹ́àt you have to do goodness ẹ tún gbọ́dọ̀ ṣe dáadáa ẹ gbọ́dọ̀ ní ẹ̀sìn kẹsì ní ìwà pẹ̀lú ẹ̀ àìmọye àwọn tó jẹ́ pé mọ́ṣáláṣí ni wọ́n ń sùn ṣùgbọ́n ẹ̀ fàmánà sí wọn lọ́wọ́ rí kẹ́ ẹ bá ara àmánà ni ẹ̀yin ọmọ ìyá mi taste tá a bá mọ̀ bóyá we are in a state of confusion ara àmánà ni kí wọ́n sọ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ gan ní ìlẹ́fùn mo bẹ̀rẹ̀ mo ò bẹ̀rẹ̀ wà láì ẹ débẹ̀ àmánà ni kẹ́ ẹ tó decide pé ìlẹ́fùn lẹ fẹ́ bẹ̀rẹ̀ program I'm very sure pé decision ni àfà ni ò ní da decide ìfẹ́ tìjọ ṣe mí ti ìfẹ́ tìjọ sọ ni pé ẹjẹ́ a ṣe ní ìlẹ́fùn ìgbà wo ni bá parí ẹjẹ́ a parí ní 5 ẹ mọ̀gbà tí àánú ọlọ́run máa sọ̀kalẹ̀ ẹ sì mọ̀gbà tá àánú ọlọ́run kúrò nínú peter wà pé ó da àánú mi àwọn tí mo bá mi ẹ mọ̀ bá ń pè fún wọn èyí wá miss ẹ wá dé wà ní ashley ara ìjúwe wàlà ashley ọ̀rọ̀ wàlà ashley wọ́n dàbí ọ̀rọ̀ ẹni tó ta ice block nígbà tó gbé ice block lọ́jà èyí ó fi jókòó sídìí ọjà tí ó fi wájúmọ́jà tó wá tà kó rojọ́ lọ ni nígbà tí ó fi padà dé ice block bí ti yòrò ti lómi àní time èyàn ọmọ yàrá gbogbo tẹ́ ẹ bá lè ṣe without hesitation níbi tí wọ́n bá ti ní wọ́n ṣàpèjúwe ọlọ́run ẹ sáré tètè síbẹ̀ mọ̀nàkà yìí torí pé ẹ mọ bẹ́ẹ̀ ẹ màsìkò tẹ́ ẹ fẹ́ gbà náà lọ́ọ́ pàdé bẹ́ẹ̀ àmọ́ náà ní time tí wọ́n bá sọ pé ìlàsìkò báyìí ní kẹ́ ẹ jẹ́ ká dé àfáà yìí fàyè nítorí àlùkáwà ní tẹ́ ẹ ti jọ ṣe ni pé 11 ní kẹ́ ẹ dé ó ti débí ó ti make sure pé by 10 by 11 òun gbọ́dọ̀ ti make sure pé gbogbo nǹkan rẹ́jì káwọn tó ń bá ṣàlùkáwà ní kí wọ́n dé kí wọ́n bá bá ṣe sọ àwọn tó bá bá ṣàlùkà wà nídà àwọn ọmọ ìyá mi wọn ò sí bí wọn ò tí ì dé nítorí pé kò tí ì mọ tó àsìkò ojó kò sì tí ì mọ tó àsìkò tí wọ́n náwó àwọn ọmọ ìyá mi ò tí ì dé wàlà aṣù ọlọ́ni ìnàlẹ̀ ní ìsáyà fẹ̀ húṣẹ̀lẹ̀ ìnàlẹ̀ àdínà àmàlà wà mí ní sọ̀lẹ́àt àwọn tí wọ́n bá gbàgbọ́ nínú ọ̀rọ̀ wọn lọ́wọ́ bá tí wọ́n bá sọ pé wọ́n pín oore kan bí oore wo ni wọ́n fẹ́ sọ ayàlùkò hàn kalẹ̀ wọ́n fẹ́ ṣàpèjúwe ọlọ́run tá a bá gbàgbọ́ ni pé ayàlùkò hàn téèyàn bá gbọ́ oore wà bẹ́ẹ̀ a gbàgbọ́ ni òjò á tètè dé ó yẹ ká sáré tètè tá a bá gbàgbọ́ ni
Olorun ina ladina amanu wa aminu soliat oni wata wasobela akko wata wasobela ara won kan to je pe ti won ba ma ngba tala je agba invite mi ton ni ma bo mo dupe pe akoko mo ba yin dupe pe olorun fi yin se sababi daada wa ko wa so mo dupe fun yin olorun ba mi dupe fun yin aloko pa olorun ba mi dupe fun yin ijoko ta wa joko yi olorun ni se la joko mo fun wa mo ki gbogbo eyin adamo te wa mi ta won yin se aya ta ko ati won se walima ti lo ni yi olorun mi je foju sun fun wa awa ta lo bi laye omo la wa na je fa won kan olorun ni ja won obi wa foju sun fun wa Olorun a wa ka wa ku mo ni ngba ta nka ti omo yi ka aya yi la ni agba ta bo to kokon kan fun mo ni won Olorun Olorun ni wa ta wa so akko wa ta wa so be so be inna alladhina amanu wa amilu solihati ola won ti o jere ni gbogbo eni kokan to wa bi ataro mo domo wa atawon ebi wa atawon obi wa Olorun ka wa na kini ti o jere ni nigba ti anu Olorun oba deda ti o ba si lori ile Olorun ka wa ka mu ti o mo janu Olorun ba gbogbo bi ta ba wa te ka ba yonu Olorun ba lori aye ka mo ri koto ti o gbes Islam lowo wa ka ma ri kosi ti o gbes Islam lowo wa ka ma ri damu aye ikoju aye ti o gbese wa kuro ni siratul mustaqim ta ba wa ra won tese won o ti tori siratul mustaqim to ra wa ta joko ina ko assurance ko si fokan balẹ pese iwa ti wa lori siratul mustaqim alajana alladhina amanu wa amalu wa lara won to believe wa aminu soliat ko tolorun to fi kun e tolorun to fi kun yi ko criteria yi ko lorun kan ti awa na sara won tolorun favor iwo rokiba to wa ka alquran an under o ti kuro nbi e ba wa fa se mo se mo tete mo sa yi to wa ka alquran olorun o se ni kutubu olorun o se ni qurata ayin fawo bi e inshallah bi qudrati allah olorun a je ko dagba aromodomo wa olorun a jogun al islam fun wa al islam ta wa nabi olorun ri se e ta won sabi awon nabi ri se ta won companions won ri se e ta won tabi ti n ri se awon o ri se mo kolon jogun e fa wa na kolon jogun e fa wa na al islam kolon sapejuwe ninu al qur'an Ah, mashallah, mashallah. Ah, subhanallah. I really apologize. I've just been informed that there might be people here who will be struggling with my language, who do not understand, who speak only English. How many people don't understand what I've been saying since? Mashallah, our sheikhs, they don't understand. Ah, subhanallah. May Almighty Allah grant us ilm. May Almighty Allah grant us knowledge without any hint of ignorance. May Almighty Allah grant us hidayah. May Almighty Allah make us the custodian of the Quran. May Almighty Allah make us the custodian of His words. Tanzila Rabbil Alameen. To those who did not understand all I've been saying, I won't start all over again, inshallah. I won't start all over again, but this is not going to be the end of my lecture. If I have an opportunity before the end of the occasion, I will talk again. And when I do that, I will make sure that I speak a little bit of English, if Almighty Allah helps me. May Almighty Allah make it easy for us. Rabbana atina fid dunya hasanah wa fil akhirati hasanah wa qina adhaban nar. Rabbana balighna min azwajina وذرياتنا قرة عين واجعلنا للمتقين إماما اللهم آفني في بدني اللهم آفني في سمعي اللهم آفني في بصري لا إله إلا أنت اللهم إني أعوذ بك من الكفر والفقر وأعوذ بك من عذاب القبر لا إله إلا أنت سبحانك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين As you said, if you can stay with these criteria, these four criteria of Mighty Allah has commanded us in Surah Al-Asr, inshallah, bi qudrati Allah, you have a very peaceful, righteous, and easy life. May Almighty Allah make it easy for each and every one of us. Ameen. Now,
while Amira was talking, of Nasfat, Dominic. What about the father was sent? Alhamdulillah, I say thank you to my brother. I said he preferred to assist me with the MC rather than going to the IT table and sit down. So I'll hand over to him. He's going to continue with the program. Inshallah, may Almighty Allah make it easy for him. Barakallah. My dear brothers and sisters in Islam, allow me to welcome one of our special guests of honor today. The person of Al-Hajj Imam Al-Jadid Falyatafaddal Mashkura. Al-Hajj Jalil Al-Maghir. Marhaba ana wa sahla. Marhaba ana wa sahla. مرحبا أنا وسلام مرحبا أنا وسلام Thanks so much, welcome in our midst. Now we have the next program on the list. The introduction to the IT book, Imam Safa. We are still waiting for them to come. While we are waiting for our brother, Sheikh Al-Hamid, now, we're still waiting for him. So rather than delay the program, more than necessary, we are going to stop the program now in order for us to have the chance to pray Salat al-Zuhr. Inshallah, immediately after Salat al-Zuhr, we continue the program as usual. So if you don't have ablution, you can just stand up and go to the ablution center and perform ablution and get yourself ready for Salat al-Zuhr. The Almighty Allah accept it from us as a lot of shouting. Ashhadu an la ilaha illallah. Ashhadu an la أشهد أن محمدا رسول الله أشهد أن محمدا رسول الله حيا الصلاة حيا على الصلاة حيا على الفلاح Now,
as we are seeing to the high table, to his table, to the chair, we call the next on the list, Alpha Abdul Ali Tolani Ayilola Oyelola Oyelola. Alhaj Abdul Ali Tolani Oyelola. Congratulations, today is your day. Today, there is no day in your life that can be equivalent to this day in your life. Inshallah. And the last but not the least, Alhaj Sayyidat Aisha Adebimpe Agboola. Adebimpe Agboola. Che Agboola, how are you, buddy? Abalabadudu, Allah Akbar. Takbir, Allah Akbar. Adebimpe, congratulations. Today is your day. Now, you see these children, wallahi, let us collectively read some Fatiha completely for them. Bismillah ar-Rahman ar-Rahim, Alhamdulillah Rabbil Alameen, Ar-Rahman ar-Rahim, Malik Yawmiddin, Iyyaka na'budu wa Iyyaka nasta'in, Ihdina sirat al-mustaqim, sirat al-ladhina an'amta alayhim, Now, as we are waiting for the second microphone, we are trying to put this together in order for us to be able to move as fast as possible. Our children, our graduates, they deserve decoration and presentations. Nisi, Aveshi Esho Fumwa. Nisi, Afemura Fumwa. Nisi, Toribe Ojo Ini, Ojo Awani. Awani Wani Ini, Awani Wani Moku Wajadi. Toribe Ako Ishe Ni Washi, Ako Ishe Ni Afa Washi. Albaraka Tiyoko. Now, Alhaji wa ti won ba se eso fa won mo yi ti won ba we won ni lawani ti won ba wa gura fun won o na ni afawa ti afiti o to wa pe uruko mo alladhi jaa bina min biladina tulama hudurihi farhatun lana nafrahu jamia inu wa du to ti ko wa laarin wa. When we see him, we are so happy by his presence. And when you buy the decoration of our money, Onani Alajua Abdul Jalil Al Majri, Fali Tafada Mashkura. Be good in his hali, but be good in Jawari, Jawari, Akululako, Ahalawa, Sahalawa, Marhaba. With all my body, I welcome you. May Almighty Allah assist you on this difficult task, and it's not the first time, it's not going to be the last time for you. Continue for the father. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Aki Olorun. Oba ti gbe togu si bi togu. Oba ti ran ni togu ni se togu. Ele ti won pe mi si yo pa mi le bisi. Ele ba du atetuiri ni mo wa se ni bi. Mo wa mo ni wa ku fun baba agbalagba kan ti won bi wa ni. Mo wa to wa ni ki wura ni bo ya ti pe mi ni tetu lawa ni wa mi mi la ni mi wa. Ni won ti wo pe ba da bi pe tori ni fa yen wa ba wa wi be si mi ba won mo yi. Pe se pe sori ni ki Olorun ki o wa la ni barakat nabi. Amama Lawa ni oso ese ni. Lawa ni ijagun isegun ni lawa ni ninu ese. Won kokko we awon malaika Olorun won ko we lawa ni laye. Won wa ba ni won wa ku e pade anabi ni ogun Uhudu. Ogun yi awon muslimi je 33. O le yan mẹta yan mẹmẹ ọgbọn ati mẹta o se bori eyan ọgọrun mẹta ati mẹta la. Ọlọ́wọ́ ni Nùdẹ́lẹ̀ Àríkà Násùnà á sọ àràn sí àwọn ọlọ́run kalẹ̀ fúri àná. Bàtà àwọn
ìtàwọn ìfà ọmọ alóòjọ ọlọ́jọ jẹ́sẹ̀ fún ayé láàrin ọjọ́ àrùnsẹ́ ìtàwọn ìfà ọmọ alóòjọ jẹ́ àrùnsẹ́ fún ayé wọn Baba kí ó díẹ̀ wọ́n máa gbogbo nǹkan wa ní wọ́n pè wò ní.
Abebe, we recognize the presence of one of our sisters that just came in. I think it's on the list. Anaja Ogwusheye, please come to the front so you can sit down next to Anaja. Alhaj Afa Muhammad, Alhaj Afa Muhammad Taufik Asubiaro. Asubiaro, maybe. Nah, Afa Muhammad Taufik Asubiaro. Come on, get the Prophet of Allah, Alayhi Wasallam. Come on, get the Prophet of Allah, Alayhi Wasallam. Ija Afa Ubuni, Ija Afa Tebi. So I don't want to go to the house. I'm going to go to the house. Thank you.
kiri ẹkùn. Èèyàn tí í ṣe nǹkan lásán. Ayọ̀. Àfa Fari Rẹ̀mílẹ́kí tó kiri ẹkùn. Kò sí ẹ̀kọ́ láyé mọ́. Ó ń kálukú kàǹtẹ̀ ojú ayé mọ́lẹ̀ ni. Olóbi dàbí bá a ṣe nǹkan pọ̀ dàbí ibi ṣe rí mọ́. Ọlọ́run wọlé àwọn tí wọ́n ń ṣe nǹkan bá a ṣe ń ṣe yìí. Ó sì wọlé àṣírí tí ń bẹ nu tá à ń ṣe yìí. Kọ́lá ìforíbalẹ̀ tá à ń foríbalẹ̀ fún rẹ̀ Ọlọ́run kí nǹkan pọ̀ bá síbẹ̀. Àwọn ọmọ yẹn Ọlọ́run jẹ́ kí gbogbo ń tọ́ foríbalẹ̀ fókò wọn. Ọlọ́run tó ń tí wọ́n bá ń dé gbogbo ọ̀nà ọjà láyé méje wọ́n bá wọn pè nǹkan. Méje àwọn ọmọ yóò tó mọ́ ọlọ́run ọlá kò wá ní ọjọ́ rẹ̀ ọlọ́run. Ọlọ́run ti ṣe rẹ̀. Ọlọ́run Thank you.
honor me, I'm good right now. Fawaz Kekeria Kong, come forward. Now, La Bebe, you got tea and shake to one farmer, in corner of our farmer to one day, Alajua, brother, Imam, but I used to say, welcome, Emma Boni, Ori Aitibu, Liberty, and you are, this is the life. Now, no, but I didn't.
tanta ti fi se ka to gbele won la te ki ma le re o ma po nu aye won Allahumma amin mo se Quran ni ti o ma da do amin Allah mo wa se Quran ni rahmu fu wa Allahumma wa yoro mo sallallahu alaihi wa sallam baba ti o ma iko ayi ni la ilaha Alani aspe ala ma kuri e ma ma ala wa ya lobe ko. Alhamdulillah. Eita se ya ila ma senta. Eta ila ma senta. O si e teli kore kiyo so ali si to kanta se. Wallahi, a mi olo ni aske olo. Awe ma awe ni olo ni olo se. Olo ma ola kaja. Ti se eri olo ni olo ta kibe ola ma yi. Eita ila olo ni olo ni. Olo se ni si me kuni. Eba ti so kare wa ni ma iku. Kuto tu ma yi ni olo si. Gbogbo tí jẹ́ da ló tó kú ayé ní ọlọ́dún wa jọ lọ́wọ́ gbogbo tí máa ń dákú lọ́fọ́ dẹ̀ ní ọlọ́kú ọlọ́kú ọlọ́run ọlọ́kú àlẹ́lú mi láti wọ́ ọlọ́dún wa jọ lọ́wọ́ bàbá ẹ̀ka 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 Thank you.
Thank you.
Alaja wa ti o kan si na ni Alaja wa Sayyidat Aisha Adebipe Agboola. Alhamdulillah. I want to go to the
lórí àwọn ọ̀tọ̀kọ̀. Òun wá ń ṣèwọ́lì gan gbogbo àwọn ọmọ tọ́lọ̀ ju ogun fún wa tí wọ́n wà ní pátápátá. Gbogbo àwọn ṣẹ́ẹ̀sì tí wọ́n ṣe ìgbéla wà ní fún owó jòbòrò ìyára. Pẹ̀lú òkú ọlọ́run ọba dẹ́dà, a ṣe wọ́n ní kòsóní àgbàlá. Thank you.
Occupy your seats at the front here. Thank you so much. Here. Thank you, Mora. Now, likewise, Alhaji Abdulwasil Okolawo is around as well. Follow him. Thank you, my dear brothers. I'm followed by Alhaji Abdul Hakim Mabogaje. Alhaji Abdul Hakim Mabogaje. Please follow them as well. Thank you so much. As you are still waiting for those on my list, so we can proceed to the next program. Now, I use this opportunity at hand to recognize the presence of the Baba Adini of Progressive Island, Alhaji Teslim Adegoke. I recognize your presence. Thank you. Now, We are moving forward to the next program on our agenda today, and which is one of the most important of these occasions. And I implore you, brothers and sisters, parents, will you please move forward, our brothers, our fathers, in order for you to fill the front gap. Please move forward. Please, brothers, daddies, Esmoaju. Now, the way I'm going to introduce our lecturer for the day, I may ask forgiveness beforehand to the lecturer if I have left something undiscussed about him. May you forgive me in advance. But before I go into that, I want you all to please maintain the decorum, keep silent, and pay attention to what he has for us. This man, this imam, this afar, this chief, this ustad, he came all the way from